Ìbà lónìí moríbà f'Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ foríṣàgbéjì omi àríwá lọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn. Àgbèké adé mo fẹ́ dé Ìdọ̀fin lọ́sẹ̀ kan Ìdọ̀fin àmúyè nílùú Ọrunla. Àwọn lọmọ bí ojú tí ń bú ni tó jẹnu lọ. Níbi gẹ́gẹ́ gìgísẹ̀ kúkú tí ń sọ̀rọ̀ bí èèyàn nílùú àwọn bàbá tí wọ́n ní Ìdọ̀fin àmúyè nílùú Ọrunla. Èrò bó bá kúkú dé Ìdọ̀fin àmúyè nílé àwọn bàbá tó bí wọn lọ́mọ mọ́mọ́ tiẹ̀ bí wọ́n léèrè pọ́mọ ńkọ́. Ìwọ bó bá dé Ìdọ̀fin àmúyè mọ́mọ́ bí wọ́n léèrè páyà ńkọ́, mọ́ bí wọ́n léèrè pọkọ ńkọ́, wọ́n tiẹ̀ bí wọ́n léèrè pẹ́bí kankan ńkọ́. Ìwọ kúkú béèrè pé ṣé láà bàbá wọn sọ àbí oṣù. Ìdọ̀fin ọmọ àmúyè nílùú Ọrunla nílé àwọn bàbá tó bí lọ́mọ ní ọmọ ẹrú onírè ẹgbẹ̀je ọmọ wọ̀fọ̀ onírè ẹgbẹ̀fà. Ọmọ bíbí inú orílẹ̀ ṣebírin ní máa ń rọ nílé àwọn bàbá tó kúkú bí lọ́mọ ní Ìdọ̀fin àmúyè nílùú Ọrunla. Níbi ojú tí ń bú ní jẹnu lọ, níbi gìgísẹ̀ kúkú tí ń sọ̀rọ̀ bí èèyàn. Mo nílá tó bá kọ́ ibẹ̀ nílé àwọn bàbá tẹ̀yìn ní àwọn lọ́mọ rọ́wọ́ bí alágbẹ̀dẹ ò bá kúkú rọ́wọ́ mọ́. Ọmọ fínà bí alágbẹ̀dẹ ò bá kúkú fínà mọ́. Tọlọ́kọ́ tálàdá ò sì mọ sùn sọ́nà oko wa níwé wa dé ti mú mi nírìnjẹ jígbọ́jọ́ ti mú mi nírìnjẹ èso sọgbẹ̀rì kó kúkú fẹ̀yìn tó jẹ́wò nídọ̀fin àmúyè nílùú Ọrunla. Níbi ojú kúkú tí ń bú ní tó kúkú jẹnu lọ bí gìgísẹ̀ kúkú tí ń sọ̀rọ̀ bí èèyàn. Mo nílá tó bá kọ́ ibẹ̀ nílò ọ̀dọ̀ bàbá táwọn tó wẹ̀wẹ̀ jẹ̀, ibẹ̀ lọ́dọ̀ bàbá táwọn ìlà tó tuntun, ibẹ̀ lọ́dọ̀ bàbá táwọn ìlò òòjọ́. Mo ní ibẹ̀ lọ́dọ̀ bàbá táwọn lè dé Ìdọ̀fin àmúyè lè dé Ìdọ̀fin àmúyè kẹ́ ẹ kúkú wọ̀rùn láti torí ìlú Ọrunla nílé àwọn bàbá tó bí lọ́mọ Ìdọ̀fin àmúyè níbi gìgísẹ̀ gbé ń sọ̀rọ̀.